yẹ kó sọ pé ẹni bá rí gbà tó sàmọ́dún ó yẹ kó yin bàbá ọ̀run kó dúpẹ́ lọ́wọ́ orí tó dá a sí ló yẹ. ó yá o ìwọ ètè òkè gbéra nílẹ̀ kó gbọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. ọmọ ọlọ́pàá iléwé àràfẹ́ gbòde orin ní kíkọ. ẹ máa fẹnu yọ̀ ẹ máa fẹnu wíre fọ́ba pàtàkì tó ń sọjọ́ òbí lọ́jọ́ pàtàkì. ọba Taofik Adéọlá Ọlápọ̀sí Ọ̀ṣun Mákindé Ayọ̀dèjì first ló ń sọjọ́ òbí. ọba wúre ti Ifẹ̀ tuntun ló ń sọjọ́ ẹ̀yẹ. happy birthday to you igba ọdún kan. ṣèbí gbogbo ọjọ́ kẹjọ oṣù kejìlá December 8 lọ́jọ́ bí rẹ kó rí jẹ́ kó pẹ́ láyé kó gbélé ayé ṣe rere. lọ́dún ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. bí oyin ti mọ tiẹ̀ nínú afárá bí àrọ̀ gidigba ti mọ tiẹ̀ lálẹ́ odò. ọba Taofik Adéọlá Ọlápọ̀sí Ọ̀ṣun Mákindé ó ti mọdún tiẹ̀ lónìí kó rí jẹ́ kó mọ̀ sówó ọmọ ìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. ọba wúre dára ó dẹjọ́ ọba Taofik Ọ̀ṣun Mákindé sun òwú nìyàn. eyín fúnjọ owó àrímà lè lọ àrípadà sẹ́yìn. ẹni gbọ́ obìnrin kò lọ́nà tán yọwọ́ ọsẹ wọ́n níbẹ̀ yóò bá jọ́kọ ẹni á sì jálè ẹni. ṣebí nítorí ẹwà yìí náà ni. ó yá o kẹ́gbọ́n ṣẹ̀kẹ̀rẹ̀ fọ́mọ ọlọ́jọ́ bí torí ẹni olúwa bọ́dá sí ní dúpẹ́ oore. ọba wúre ti mọjọ́ bí ẹ̀ ló jẹ́ kó sàmì àsìkò. handsome king with dignity humbleness and intelligence. ọmọ ọlọ́jọ́ bí máa dá gànjọ́gànjọ́ torí pólúwa ti ṣe ọ́ lóore. wàyí o yẹ́ ń súré gbalẹ̀ bàbá rẹ lọ. ọba Taofik Adéọlá Ọlápọ̀sí Ọ̀ṣun Mákindé o. n ó kì ọ́ bí ológun ẹrú màá kì ọ́ boníwọ̀nfà ọgbọ̀n. màá tún wá kì ọ́ bẹ́lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. agboolé Jàgùdù nílé Ifẹ̀ nílé baba tó bí ọlọ́mọ. ńlẹ́ ọmọ aláàyè ọmọ èso kóró rí ìbò. ọmọ elú tí ò gbọdọ̀ jolú oko elú kì í jókòó. ọmọ elú tí ò gbọdọ̀ jàmọ̀tẹ́kùn. aníkẹ́jìgán yẹ̀nà èjìgán kọ̀ èjìgán yẹ̀nà lórí ọta èjìgán sèrú kọ́nù. a kì í fi gbọdọ̀ kíkọ́lé ọba láàyè àfokorí òkúta. Ọ̀ṣun Mákindé o máa gbọ́ dídùn ẹnu mi. a kì í lé baba kọ́mà nílé ìyá òtútù nílé ìyá tó bí ọlọ́mọ. ńlẹ́ ọmọ òtútù bí ọ̀sùn ọmọ adálé mọ fóògùn lọ́tọ̀. ọmọ ọba jíbòyìnbó ṣèlérí ọ̀dádádá irúmọlẹ̀ àgbà. ọmọ ọba Ọ̀ọ̀ni ajagun ọmọ Ọ̀ṣínládé mẹ̀rọ̀ dúndún ọmọ Ọ̀ṣínládé mẹ̀rọ̀ àlùbọ́sà. ọba wúre ti fẹ́ tuntun o ìwọ lọmọ olúfẹ́ Ọọ̀ni ìwọ lọmọ olúfẹ́ oyè ibi ojúmọ́ ti mọ́wọ́ ọmọ wa ti ń lu kí fọ́ba. ọmọ múramúra ti rágbẹ́rú lóòjọ́ ọmọ múramúra kúmọ̀bà rẹ̀ rúkẹ́rú àbílálà lẹ́nu. èmi súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. adọ́ba fílọ̀ bá ń pabò nípa mi ọba màlàmí ní tèmi. ẹ̀yin lọmọ lọ́dọ̀ kan ò tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ẹ̀yin lọmọ lọ́dọ̀ kan ò tàràrà. odò tó ń sàn wéréke tó dá ìkúnlẹ̀ ọ̀sìnlẹ̀ tó dá bàtà tó dá ìkúnlẹ̀ adéláwẹ̀ tó dòkun. onípele gbọdọ̀ bu mi iná bàbá jẹun gbọdọ̀ bu ẹsẹ̀. kìkìdá onísọ̀bọ̀rọ̀ ní omi odò náà gbẹ. wáyé o àwọn aya rẹ tòótọ́ àti àwọn ọmọ rẹ tó bí wọ́n ń bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé tó jẹ́ kó rọ́jọ́ òní. gbogbo ẹbí ará ọ̀rẹ́ ojúlùmọ̀ wọ́n ń bọ yan ọba Olódùmarè lógo. jẹ́ ẹ máa wúri ọdún tuntun fún ọ. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. kó o gbó kó o tọ́ kó o fọ́ pawú kó o fèrè gìjòbì kó o pẹ́ mọ́pẹ́sẹ̀ ń gbà kó wà bí ọ̀wàwà kó o lékún nínú owó ọmọ ìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀. lọ́lá olúwa ò ní kánjú kú ò ní tọrọ sọ̀wọ̀ nígbẹ̀yìn. tó bá lọ níwájú kó olúwo máa bá ọ lọ tó bá ń bọ̀ lẹ́yìn kó olúwo máa bọ̀ lẹ́yìn rẹ àtọ̀tún àtòsì kí lọ́tún tó máa bọ̀ lọ́dọ̀ rẹ. a kì í ṣe é mọ̀ tó máa bí ọ léèrè pé ta ló múrin ewì tó dùn bọnu máa jẹ́ kó yé wọn wípé ọdún yẹmí rí lúwà lólúwa ṣẹ́gun ni ọmọ ọlọ́pàá iléwé àrà ni mò ń jẹ́ ìwàrà Ifẹ̀ nílé baba tó bí mi lọ́mọ ìpàdé wa tún di láyọ̀ ó dìgbà.